Welcome to Masokumo Word and Prayer Message Class. Mo kí yín káàbọ̀ sí kíláàsì ọ̀rọ̀ àti àdúrà Masokumo. Táàyè bá wà ṣe àmì at last Joseph débi tí Ọlọ́run sọ pé máa dé láyé ti ṣe destination, yes or no? Genesis chapter 50 verse 18 to 20. Láì fi ọ̀tá àti ọ̀rẹ́ ẹ̀ pé ibi ire tí Ọlọ́run ti predestine kó o máa dé láyé tó ti program kó o máa dé láyé. Mo kéde ẹ̀ lórúkọ Jésù. O ò ní rosẹ̀ kó o tó débẹ̀. Àmín. Mò ń kà láti inú ìwé ìbẹ̀rẹ̀ Genesis orí ìkíní ẹsẹ̀ ìkejìdínlọ́gbọ̀n rẹ̀. Genesis chapter 1 verse 28. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí kí ẹ sì máa rẹ̀, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí wọn alààyè gbogbo tí ń rákò lórí ilẹ̀. Ẹsẹ̀ Bíbélì tí mo kà yìí yá mọ̀ pé alágbẹ̀dẹ àyànmọ́ ó bless ẹ̀dá ènìyàn tó dá lọ́jọ́ kẹfà. Ó súre fún ọkùnrin àti obìnrin láti lọ fulfill the purpose, láti lọ rí ayé ṣe, láti lọ rí ògbólò, láti lọ mókunṣẹ, láti lọ jẹ́ èèyàn láàárín èrò tó pọ̀, that is pé láti lọ jẹ́ the best láàárín àwọn the rest. Inú ẹsẹ̀ Bíbélì ni he that sent me, Ọlọ́run Masokumo, adákúmákò, adárùnmárùn, adáìsàmáṣe, súnkòsún àtìmátì àtìmálọ ló ti fi Masokumo Word and Prayer Message rán mi sí ẹ̀yin tó yẹ pé ẹ ní àǹfààní láti wá sí kíláàsì. Eléyìí wá ní àkórí ẹ̀ jẹ́ the best and the rest. Series 1 ni eléyìí o, ìyẹn ni pé àwọn tó dára àti èyí tó dára jùlọ. A máa kọ́ ẹ̀kọ́ yẹn láti Genesis chapter 40 verse 8. Ẹni tó jẹ́ case study wa ni Joseph, ìwé ìbẹ̀rẹ̀ orí ogójì ní Genesis ẹsẹ̀ ìkẹjọ rẹ̀. Wọ́n sì wí fún un pé àwa láàlá kò sì sí onítùmọ̀ rẹ̀. Joseph sì fún wọn pé tí Ọlọ́run kí ìtumọ̀ ń ṣe dán, èmi bẹ̀ yín ẹ rọ̀ wọ́n fún mi, kábíyèsí Ọlọ́run. Joseph ni wọ́n ń bá sọ̀rọ̀ ńbẹ̀. Wọ́n fẹ́ rọ̀ àlá ẹ̀ fún torí pé ó fún wọn láǹfààní pé ẹ rọ̀ wọ́n fún mi. Ọlọ́run ló máa ń túmọ̀, á dẹ̀ lò mí láti interpret àlàyé yìí. Ká tó débẹ̀ yẹn, Ọlọ́run tó ṣẹ̀dá ayé àti ènìyàn, ó ní àwọn ọjọ́ kọ̀ọ̀kan tó dá ohun tó dá. According to the Bible, a rí ní ọjọ́ kẹfà pé Ọlọ́run ṣẹ̀dá ènìyàn. About 7 billion ènìyàn ní research sọ pé ó wà ní ayé lónìí, takọtabo, òyìnbó, aláwọ̀ dúró, Áfíríkà. Àwọn tó Ọlọ́run wá dá yìí tó jẹ́ pé àwọn aláyé yìí tí a bá ṣe research, a máa rí the best nínú àwọn ènìyàn, a dẹ̀ máa rí the rest. Ó ní nǹkan tí wọ́n ṣe tó sàwọn kan di the best, ó ní nǹkan tó sàwọn kan di the rest o. Yàtọ̀ sí yẹn, àwọn èèyàn Ọlọ́run dá ọpọlọ, ọgbọ́n, òye, ìmọ̀ tí Ọlọ́run fún wọn tí wọ́n fi ṣẹ̀dá àwọn non-living things. Tí a bá kó ohun tí àwọn ènìyàn ṣẹ̀dá láti ara ohun tí Ọlọ́run dájọ́, a máa rí àwọn the best, a dẹ̀ máa rí àwọn the rest. Yes or no? Capital yes ni o. A jẹ́ pé wọ́n tí o wá sí kíláàsì yìí, Ọlọ́run fẹ́ kó jẹ́ the best, òǹgbẹ àti jẹ́ the best ń gbẹ. Series 1 ni o, ó ní nǹkan tó máa ṣe o. Ìwé Aláwìyé ló sọ pé ẹni máa fọkùn á fẹ̀yìn, ẹni máa létí ro báyìí á ṣe ti pẹrẹsẹ. English àmì sọ tiẹ̀, ó ní for a candle to give light, it spend itself. Kí ló ń tó máa ṣe náà rèé? Series 1 ó ní pé wàá discover ara ẹ, wàá ṣe àwárí ara ẹ. Iṣẹ́ àwárí ara ẹni nínú tó máa náyàn nìyẹn o, kéèyàn tó lè jẹ́ the best láàrin àwọn contemporaries, láàrin àwọn ẹgbẹ́ àti ọ̀gbà ẹ̀. Oríṣi ọ̀nà mẹ́ta ni ènìyàn lè gbà ṣe àwárí rẹ̀. Psychology discovery, àwọn èèyàn lè sọ fún ẹ kíní ó dẹ̀ lè ṣe kó lè jẹ́ pé ó máa bọ́ sójú ọwọ́ fún ẹ. Ìkẹta ó ní pé spiritual discovery, àwọn ẹni ẹ̀mí, oníṣẹ́ Ọlọ́run, pàìtọ́ ẹni àbí àwọn ìmáàmù, wọn á lè sọ pé ṣe báyìí á dẹ̀ bọ́ sí ẹ̀. Ṣùgbọ́n èyí tó dáa jù tí mo rò pé ò gbọ́dọ̀ tán ẹ jẹ bí ẹ̀tàn bá tiẹ̀ wá nípa ti àwọn ènìyàn gbà míì, kò yẹ kí wọ́n tán ẹ jẹ. Ó ní self discovery, area of your strength. Kí lo ní passion fún? Kí ni ẹ̀bùn Ọlọ́run tí Ọlọ́run fún ẹ tó jẹ́ pé ó ń bẹ lára ẹ̀, ó ń bẹ láyé ẹ̀ tó jẹ́ pé ó ní. According to Genesis chapter 40 verse 8, àkàlẹ̀ kan yẹn pé àwọn yẹn níwájú Joseph ó ní ẹ sọ Ọlọ́run máa interpret ẹ. Kò yẹ kí Joseph tún gbọ́ nípa àlá láyé ẹ̀ kó tún dá sí yes or no? Capital yes ni o. Nítorí pé àlá ló fìyà jẹ Joseph dé ọgbà ẹ̀wọ̀n tó dé yìí. Àlá tó lá tó sọ fún àwọn ẹ̀gbọ́n ẹni náà fogun ayé náà fàyè hàn. Ó wá jẹ́ pé Joseph tún sọ pé ẹ sọ Ọlọ́run á lò mí láti túmọ̀ ẹ̀. Àṣírí kan wà níbẹ̀ ni o. Ọmọkùnrin yẹn ti discover ara ẹ̀, ó ti mọ̀ pé tóun ní passion fún nìyẹn, ẹ̀bùn tọ́lọ́run fún òun nìyẹn, ohun tóun ní nìyẹn láti wá ṣe ní ayé pé lálà ó yá tó interpret láwọn ènìyàn ló jẹ́ kí Joseph sọ pé ó yẹ máa sọ màá túmọ̀ ẹ̀ fún yín. English teacher mi sọ pé when the going get tough, the only thing that gets you going is passion. Kò dẹ̀ rówó nu tó ṣe yẹn o, kò sí encouragement yìí o. Ìgbà tí yóò wọ̀ kò tí yẹ wọ̀ gbogbo ẹ̀ náà kí ló tà mú jáde ńbẹ̀. Wọ́n dẹ̀ rí pé òun tẹ̀síwájú, òun lo ẹ̀bùn yẹn, òun ṣiṣẹ́ yẹn. Ohun tó wà ń díẹ̀ ò pé méjì, passion ni, torí pé ohun tó wáyé wá ṣe ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìwé Aláwìyé ló sọ pé kò dìgbà tí a bá nawọ́ ká tó fi òru hàn.
bí ilẹ̀ bá ti ṣú gbogbo ojú ló máa rí o. Kí n tó lọ parí mẹ́sẹ̀gì yìí, ìwọ tí arán mẹ́sẹ̀gì tó wà ní kíláàsì yìí báyìí, èmi tí ó kéré jù láàrin àwọn ikọ̀ ìríjú lójúmọ́ rẹ̀ tí Ọlọ́run lò fún báyìí, wo tó bá jẹ́ pé o ti discover, o ti ṣàwárí ara ẹ tó jẹ́ pé ọ̀nà yẹn ló wà yìí, àwọn àmì máa fi hàn tó pọ̀ gan, ṣùgbọ́n jẹ́ kí n sọ díẹ̀ fún ẹ níbẹ̀. Number 1 ńbẹ̀ rí, ohun tó bá ti ṣàwárí ara ẹ láti ṣe yẹn, ó máa rọ̀ ẹ́ lọ́rùn ju ẹgbẹ́ àti ọ̀gbà ẹ lọ. Yéè, ẹ pọ̀ ńbẹ̀. Ọ̀nà yẹn máa rọ̀ ẹ́ lọ́rùn, wọ́n máa wò náà pé kíní ìdí ẹ̀rọ wọn lọ́rùn ju àwọn tó kù lọ. Ìdí ẹ̀ ni pé àfihàn ẹni ó wà ní ọ̀n bẹ̀rẹ̀ ara ẹni. Ìkejì ni pé tó bá jẹ́ pé lóòótọ́ ibi tó wà ní, wọ́n á rí pé ìràwọ̀ ẹ̀ máa tàn bẹ̀ ju ti àwọn tó kù lọ. Ju tàwọn ẹgbẹ́ ẹ lọ, wọ́n máa shine ju wọn lọ. English teacher mi sọ pé if you can find your place in life, you will shine like star. Ìkẹta tó dáa kó jẹ́ kí nìkan ṣe o, òun náà ni pé you will now reach destination. Ibi tí Ọlọ́run fẹ́ fi ẹ̀bùn tó fún ẹ mú ẹ dé, ibi tí ọ̀nà tó yàn láàyò, iṣẹ́ tó wù ẹ́ ṣe yẹn tó fẹ́ mú ẹ dé yẹn, Ọlọ́run á tì ẹ́ lẹ́yìn pẹ̀lú pé o ti ṣàwárí ara ẹ, wà ní àǹfààní àti débẹ̀. Jẹ́ n fi eléyìí parí ẹ̀. English teacher mi sọ pé if you are on the wrong lane, no matter how fast you are, you will not get there. Yẹ kí n pè é, wàá gbàgbé o, series 1 ní eléyìí, kí làkọ̀rí? The best and the rest. Àwọn tó dára àti èyí tó dára jùlọ. Joseph ní case study wa o, Genesis chapter 4 verse 8. Yẹ kí n lọ gbàdúrà. Táàyè bá wà, ẹ sí àmì. Anointing láti jẹ́ the best láàrin àwọn tó dára ní ayé, kí òrùn ọjọ́ òní tó wọ̀ ló máa gbà tiẹ̀ lórúkọ Jésù. Ìkejì, láàrin ẹgbẹ́ àti àwọn àgbà àti contemporaries, ẹ̀yin tó yẹ pé òǹgbẹ àti di the best ń gbẹ̀yìn, he that sent me, Ọlọ́run máa sọ fún mọ́, á sọ ẹ́ di the best kí òrùn ọdún yìí tó wọ̀ lórúkọ Jésù. Iye ẹ̀yin tó pẹ́ tí ẹ ti ń nàgà, tí ẹ ti ń pòǹgbẹ láti fi ẹ̀bùn jẹ́ èèyàn, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sí mi láàyè, kí òrùn ọdún yìí tó wọ̀ lórúkọ Jésù. Ọlọ́run fàyè gbà á. Àmín. Àtẹ̀mí náà, bí Ọlọ́run bá bùkún wọn nípa mẹ́sẹ̀jì yìí, ìwọ náà jẹ́ ìbùkún fún ẹlòmíràn o. Ẹ sọ fún ẹlòmíràn nípa ẹ̀, ẹ share ẹ̀. Ọ̀rọ̀ àtàdúrà máa sọ fún ọmọlá fi rán wa o. Ìṣe Àpọ́stélì chapter 6 verse 4. Èmi ò rí ẹni tí ọ̀rọ̀ Ọlọ́run àti àdúrà ogun àbíṣòro tí ọ̀rọ̀ àtàdúrà tó máa ṣe tiẹ̀ tì kò lè ṣe ti àti tèmi tí o. Yàfilẹ̀ bẹ́ẹ̀. B.A. Ọlọ́runtọ́lá ni orúkọ mi tí ayé mọ̀ sí Máṣọ̀kúnmọ́, láti orí òkè Máṣọ̀kúnmọ́ tàbí Christ Matthias Bible College and Seminary, Ògìdì Omigbà kan náà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 005-605-5062 tàbí 0803-274-6913. Jésù Ọlọ́run Máṣọ̀kúnmọ́, ààyè ló wà.